Adetunji. tó ti wà ní tiwa. Ó ti wà lẹ́yìn rẹ̀. ló yẹ ká wá máa wí. nígbà Jésù gbógun dìde. Ọpẹ́ o. ọpẹ́ ní f'Olúwa ọba wa olóore àṣekà kábíyèsí rẹ̀. àsọpẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. àdúpẹ́ Olúwa. ọlọ́jọ́ ìbí ìjọ kan yẹn o. ọlọ́jọ́ ìbí ìjọ kan yẹn o. múra gírí o kó dá wa lò. àdúpẹ́ lọ́wọ́ bàbá tó dá ẹ̀sìn o. ọjọ́ òní ó tún sojú ẹ̀mí ẹ̀. ẹlẹgbẹ́ ọyẹ ẹja lọ ẹja lé Bukola Adetunji. ìyẹn Bukola Adetunji ní Ajíbọ́sẹ̀. ó kú ọdún ọmọ ọ̀tà wórì nílé bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. yọmọ wọn lọ́tà odò. àròyé wá ṣebí nílé ìyá rẹ̀. ó kú ọdún àṣeyí sàmọ́dún. lọ́lá Olódùmarè ò ní kánjú kú. iwájú lójúbù ń gbé iwájú náà lọ́mọ lọ ó kú oríire. ó kú ọdún màmá Adédè Olúwatóbi lọ́ba Ìṣọ̀lá. Adédoyin Akínwùmí Samuel. aya bàbá wa Adétúndé Adétúnjí. bàbá tó sùúrù tó sí dẹ́dẹ́. arẹwà ọkùnrin tí ò gbé méjì lọ́wọ́ Olúwa Bùkọ́lá mi. lọ́lá Ọlọ́run ọba Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. agbédé elédìbọrùn báyé bá gbẹ̀rì rẹ̀ kalẹ̀ ara ni wọ́n máa fi san. Ọláwálé Ọlátúbọ̀sún ní máa kíyé. ọlọ́mọ aláṣẹ bá mi kí ọ̀gá mi dáadáa. Bùkọ́lá tí mo mọ̀ ẹni tí jọ̀rọ̀ ọmọ sẹ́lẹ́nu bí iṣu epo ni. Bùkọ́lá okú ọdún àṣeyí sàmọ́dún wọ́n yá jáde lé bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ. ọ̀yá já rọ̀ta odò já ràwórì já lọ kí wọ́n délédélé. Olúbùkọ́lá Adétunji jẹ́jẹ́ ní lọ kì í bínú dalẹ̀. ọmọ Ajíbọ́sẹ̀ bọ́rọ̀ bá ṣe rí nínú ẹ̀ náà ni ó sọ. kọjá ó tó tẹnubẹ kó o ti gbàgbé ọ̀rọ̀. àbùkí àdùnní. tẹ̀bí wọ́n lọ́mọ wọn lọ́ta odò. àní wọ́n lọ́mọ aró dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ wọ́ mi. wọ́n láṣẹ bí wọ́n lọ́mọ àdòkúta mẹ́gbẹ̀ẹ́sùn. ó ní nítorí olè kọ́ nítorí àfọ́rakọ́. ju abayín olè rò ń pàkúrọ́ lọ́gànjọ́ òru ni. Olúbùkọ́lá lè bàbá yín igbó lóró gbé. ìgbẹ́ lóró ó sùn. ó ní ọ̀bàyéjẹ́ èèyàn ni ó tẹ̀ lóró wọnú igbó lọ. èmi wọ́n lọ́mọ òrò jẹ́ ọ̀rọ̀ mú ṣe mi wọ́n lọ́mọ òrò ṣe wọ́sọ̀wọ́sọ̀. ilé abayín awo egúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. ilé ọmọ Àwórì ọ̀tá gbòrògbòdò. èmi wọ́n lọ́mọ ojú ìdínà ibi. Bùkọ́lá okú ọdún ọmọ ọ̀pádà omi nípa ẹ̀sìn. ilé abayín wa ní ta ni ṣé ègédé ń fojú rí. ìta ọ̀gá ọmọ àfìlẹ̀jà. olófin kó tó yọjú ọ̀tá. abayín náà ní fi kóńkó yọjú àṣebí. okú ọdún ọmọ jẹ́jọ́ lé ọmọ jẹ́jọ́ oko. èmi jẹ́jọ́ lé lamọ̀ sáwọn ọmọ àjà. bí wọ́n gbádé wọmi lọ́jọ́ ọjọ́ wọn àná. jẹ́jọ́ oko lamọ̀ sáwórí ilé baba tó bí ẹ lọ́mọ. bí abayín àrékè ilé ṣe bó lónìí gàn mọ́ orílẹ̀. bí abayín ẹ bá ògùn ṣe bó lamọ̀ sí bara. igbó ọ̀tá morógó lamọ̀ sórí jù. èmi wọ́n lọ́mọ ọ̀tà Àwórì tí kì í gbé wọn ní ogéere. ìyá ọmọ àkẹ́sọ́ ọmọ ọlọ́kọ̀ tó nìṣẹ́rí. àbùkí àṣẹ bí wọ́n lọ́mọ wájú ọlọ́kọ̀ tó ń ṣòwò. èmi wọ́n lọ́mọ ẹ̀yìn kúlé ọlọ́kọ̀ tó ń ṣèjìbọ̀rọ̀ lẹ̀. òkú ọdún ọmọ gèdègèdè ọlọ́kọ̀ àwọn a máa tàn yẹbẹyẹbẹ lórí omi. àdùnní ṣe bí wọ́n lọ́mọ káfọ́pá wá káfàjẹ́ wá kásọ̀pánù kásàjẹ̀nù káwá fò gèdègèdè awakọ̀ délé ṣẹ̀rí ọmọ arúgbó ọ̀dẹ èyí tí fàyà. àbùkí a máa gbọ́ ní bàbá yín bákẹ́sán ò ga jù kùkù sí. tó bá ti níbọn léwọ́ kékeré ọdẹ ni wọ́n ń ṣe. òkú ọdún ọmọ agbẹ̀bí ayé ọmọ agbẹ̀bí ọ̀run. Bùkọ́lá rẹ̀ wà kú ọdún lọ́lá Olódùmarè ìwọ ò ní tètè kú kí wọ́n lè mọ ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. láì lo makeup ọmọ tirẹ̀ wà látọ̀run ẹwà rẹ̀ ń wúyàn. lọ́run ọba ògbé ẹyẹ lórí ọlá rẹ̀ làwọn kan bínú sí gbọ́ kí ló ń pa àwọn láyà lórí ọ̀rọ̀ rẹ̀. Adétunji kó tó dáyé lọ́lọ́run ọba ti mọ̀ ọ́ lọ́lálá. gbà tó dáyé gan lọ́lá ọ̀hún bẹ̀rẹ̀ sí í pọ̀ sí. ẹ wá ọmọ Ajíbọ́sẹ̀ bó ṣe fa tàrífà náírà mọ́dọ̀. ọyá kọjọ́ tó tẹnu mẹ́kọ jẹ́rìí lé ìyá rẹ̀ jẹ́rìí bí wọ́n jẹ́ bí ẹ lọ́mọ. ọyá járe láàrò okú ọdún ọmọ ògògbó okú lódò ọmọ kú lómi. ebi wọ́n lọ́ máa dìrẹ́ sùn wọ́n rò pé kúkú ló kú. kí wọ́n tó lọ ta tẹ́ẹ̀lì ẹ̀dìlẹ̀ ó yẹn fanda. ebi wọ́n lọ mẹ́rin ló ní bú ọmọ ẹ̀fọ̀n ló lọ́ọ̀dàn. ebi wọ́n lọ mọ pàkánlákánlá yí gbà wo ní kò yí ilé. okú ọdún ilé ọmọ náà ro ti jó lórí omi. okú ọdún ọmọ àrán òṣùwọ̀n lọ́jà bá yóò pọ̀ nígbàlẹ̀ lọ́jọ́ sí. ilé ọmọ sábàgbogbo okú lódò àárẹ̀ lẹ́yìn ilé ọmọ sábàgbogbo okú lódò ayẹ̀nà. ilé ọmọ akúkọ mẹ́lòdò tí ì tì górí wá. ilé ọmọ omi dóbodè òde ní lẹ́yìn ẹsẹ̀ mọ́ ẹ wá wo mi afúnlẹ́lẹ́bí ti ń gbé ní lọ. ilé ọmọ arùkúrùkú rẹ̀ kọ́. ṣebí wọn náà lọ máa rùkúrùkú mọ́mọ́ ta. ẹ bá ń gbókù yìí wálé. ilé wọn mọ̀rí kan ò ní tán. ilé ọmọ ẹlẹ́kẹ́ ó lálẹ́ lágbèrè. Olúbùkọ́lá
àkú ọdún ọmọ adífábíà ní mùjẹ ṣé bí wọ́n lọ máa gbẹ́yìn kù lè mọ iye odù okú ọdún ọmọ òkú ẹ̀kọ́ ìjàkadù à ṣé ń bẹ́yìn lọ́mọdé lè jẹ kúso ńlá ayó ṣé bí wọ́n lọ máa mú jẹ múta ìlú yóò máa mú jẹ múta múra ọ máa mú jà eróku ọlẹ ọyà tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe nílé arọ́ jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó règún gbódù àwọn kì í kánjú kú lọ́lá Olódùmarè ò ní kánjú kú àgbẹ̀ òwú ni tí àdàgbà ó mu nítòsí àgbórà kòròǹtì lọ́lá Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan àwọn ọmọ ni wọ́n ní kí n fèyí kì í lélẹ́lẹ́ ọmọ aláṣẹ ló kọ́ tèmi àlàbá yín tí ò ní bèjì rí kó nẹ́rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmìyẹn.